ọmọ ìgbàlà ké hallelujah. Ẹni tí Olúwa ṣe lógo láàárọ̀ ké hallelujah. Mo kí ọ káàbọ̀ sílé Ọlọ́run. Dájúdájú mo mọ̀ pé Olúwa wà pẹ̀lú rẹ àti èmi. Ìdánilójú wà pé Ọlọ́run dáàbò bò wá, ó pa wá mọ́. Ọba tí kò fi wá sílẹ̀, ọba tí kò jẹ́ kí ayé kó rí wa mú. Agbára wa kọ́, àwẹ̀ wa kọ́, ìṣòro wa kọ́. Orí ọ̀fẹ́ la rí gbà lọ́wọ́ Ọlọ́run. Àdúrà mi ni wípé àtèmi àti rẹ kí orí ọ̀fẹ́ náà kí ó má ṣe dópin. Mo kí wa pé a kú pípalẹ̀mọ́ ọdún. Lórúkọ Jésù, a ó wọnú ọdún pẹ̀lú ayọ̀. A ó wọnú ọdún pẹ̀lú ìyanu. Ohun kan ṣo ni mo mọ̀ pé o ò ní fẹ́ kún ṣọdún. Lórúkọ Jésù, o ò ní fi ọ̀fọ̀ ṣọdún. Ògo àti ẹwà Ọlọ́run yóò di mímú ṣẹ láyé. Amen. Jẹ́ kí ẹnìkan kó bá mi ka 1 Timothy 5:8. 1 Timothy chapter 5 verse 8. Ṣùgbọ́n bí ẹnìkan bá wà tí kò bá pèsè fún àwọn tirẹ̀, pàápàá fún àwọn ará ilé rẹ̀, ẹni tí a ń sọ yìí ti sẹ́ ìgbàgbọ́. Ìfà tó burú ju abọ̀rìṣà fúnra rẹ̀ lọ. 8 yẹn nìkan ni kò dúró. Ọmọ Ọlọ́run kí hallelujah. Ọ̀pọ̀ nínú wa la ń wà nínú ilé Ọlọ́run ní gbogbo ọjọ́ àti ìgbà. Ọ̀pọ̀ nínú wa la ń gbàdúrà, la ń ṣe ohun tí Ọlọ́run fẹ́ ní gbogbo ọjọ́ gẹ́gẹ́ bí tí ṣe àṣelérò lọ́kàn wa. But àkọlé tí ṣe ohun tí mo fẹ́ bá ẹ sọ láàárọ̀ ni charity begins at home. Charity begins at home. Èyí tí àwọn èèyàn sọ pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Charity begins at home. Brọ̀dá onígbàgbọ́, àǹtí onígbàgbọ́, bó o ṣe jẹ́ onígbàgbọ́ tó, o pèsè fún àwọn ìdílé ẹ̀. O pèsè fún àwọn ìdílé ẹ̀. O bójú tó ìdílé rẹ̀. Àkọ́kọ́ ìdílé tí ṣe ẹlòmíì nínú wa, a ò bìkítà. Ìṣe la máa ń sọ pé wọ́n yọ wá lẹ́nu. Wọ́n lè trouble wa jù. Àná nítorí ìdí èyí a ò tiẹ̀ pèsè fún ìdílé náà. O gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó tẹ ọwọ́ tí ó ran ìtíṣe ìdílé rẹ lọ́wọ́. Ẹ ṣílẹ̀kùn fáwọn tó wà níta. Kó o tó lè sọ pé bí o nawọ́ oore sí ìtíṣe ìta, ìdílé rẹ ṣe pàtàkì láti pèsè fún. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. You have to be generous to your family before helping others. You have to be very generous to your family. O pèsè fún ìtíṣe àwọn ọmọ àti aya, ṣùgbọ́n o mọ̀ láti pèsè fún àwọn ẹni tó wà níta. Bí ẹ̀dá bẹ́ẹ̀ bá ń gbàdúrà àdúrà bẹ́ẹ̀ kì í gbà. I hope you are listening to me this morning. Daddy wọ́n ní pé kí n ra exercise books wá láti ìtíṣe school. Akíló wá ṣe àwọn tíṣà yín yẹn tó yẹ pé gbogbo gbà ìwé náà ń rà. Wọ́n ní kán mú 100 naira wá ní ìtíṣe the other week. Wọ́n ní kán mú 200 naira mú fún wọn. Máa sọ fún wọn pé màá ṣe máa fún wọn ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ìgbà tó dẹ̀ jáde, bàbá aláyé, bàbá òtọ́ọ̀bà kò fún wọn ní 500 naira. You are not a Christian. You are not a Christian. Charity begins at home. Women, you kneel down and bow to your boss at work, but you could not do so to your own husband. Níbi iṣẹ́, ọ̀gá ló ń bọ̀ ló ní ń pọ̀ mọ́ iṣẹ́. Dáàdì ẹ káàárọ̀ sà, ṣùgbọ́n ọkọ ẹ máa nà báyìí ni. Ò gbọ́ nǹkan tí mo ń
you don't have a respect for your husband. Ṣùgbọ́n by the time tó bá fi délé, you can't just imagine a lot of people. Irú ti ṣe ṣọ́ọ̀ṣì irú àwa báyìí. Àwa aláṣọ fún wọ́n sọ wá wọ́n bólúṣọ́ àgùntàn ẹ sọ̀rọ̀ ẹsẹ̀ méjì ló máa fi kúnlẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ bá ọkọ ẹ sọ̀rọ̀ ó máa tọwọ́ sí ìbàdí ni. Ṣé o gbọ́ nǹkan tí mo ń sọ ni mo ṣáà ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ látàárọ̀? You are not a Christian. Abọ̀rìṣà ni ẹ́. I hope I am talking to people. You are not a Christian. O ṣo nígbàgbọ́ mẹ́. Ohun tó lè fi mú ẹ wá kúnlẹ̀ fún àwọn pásítọ̀ ẹ, fún yìí tí ń ṣe àwọn wòlíì rẹ, ó jẹ́ pé ọjọ́ kan ní ọkọ ẹ fi jù ẹ lọ, gbọ́dọ̀ fún ní respect ẹ. Àwọn bàbá wa àti ìyá wa ní ọjọ́ wọn ní orí ìkúnlẹ̀ náà máa wà tó máa fi gbé oúnjẹ fún ọkọ wọn. Ọwọ́ òsì ní tíṣe àwọn àǹtí fi ń sún oúnjẹ sórí tébù ń sìn. Oúnjẹ yín nìyẹn o, ẹ bá lọ jẹ bí bẹ́ẹ̀ bá dẹ̀ jẹ́ bó bá tutù ẹ̀yin lẹ́dẹ̀ mọ̀. Ó wá sínú ilé Ọlọ́run, ó wá ń pariwo bẹ́ẹ̀ ni tán tíṣe ayọ̀n gbígbóná mọ́ nídìí. Ó ń béèrè fún àdúrà. Bàbá God ní kò tọ́jú ilé ara rẹ̀. Ọmọ Ọlọ́run kí hallelujah. A man spend a quality time with the family of his friends. Ó ń bọ̀ láti ibi iṣẹ́ ó yà ní tíṣe ilé àwọn rẹ̀. Daddy, how are you? Go and buy chocolate. Go and buy sweet. Títí tí àwọn ọmọ rẹ̀ fi sùn. Àwọn orí. Ó dẹ̀ ti close very early. You are not a Christian. O ṣe onígbàgbọ́ tó dáa. And rarely ni àwọn ọmọ náà fi ń dá bàbá mọ̀. Ni àwọn ọmọ fi ń dá ìyá mọ̀, ó ti jẹ́ jáde. Kó lè dá yìí náà ni. Kò tọ́jú ìtíṣe àwọn ẹbí rẹ̀. Ọmọ Ọlọ́run, are you listening to me? A Christian can spend a huge time on the side talk and on the phone, but never have time for prayer to God. Bí o bá rí láàárọ̀, fóònù ló ń tẹ̀. Ọ̀sán, fóònù ló ń tẹ̀. Àṣálẹ́, fóònù ló ń tẹ̀. Wọ́n forí balẹ̀, ó ti tẹ fóònù kọjá. Wọ́n gbàdúrà ọ̀sán, kò bìkítà, fóònù ló ń tẹ̀. Bó ṣe ń tẹ fóònù náà, ọ̀rọ̀ tó tẹnu fẹ́ sọ́njọ́ yẹn, ó wá bá mi sọ. Bá ti bí sọ, wọ́n forí balẹ̀. Àkókò tó yẹ pé kó gbàdúrà sí ẹlẹ́dàá rẹ̀, kò ní time. And as a result of that, òun àti fóònù wọ́n ti múlẹ̀. Òun àti fóònù wọ́n ti múlẹ̀. In fact, mi ò tí lọ sórí fóònù láàárọ̀ yìí. Bí ẹlòmí ò bá lọ sórí fóònù láàárọ̀ yìí, pé ó kọ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí fóònù, lórí Facebook, lórí Instagram, lórí kíní, ìgbésí ayé ò tí complete o. Ìgbésí ayé rẹ̀ kò tí ṣe kí ni mo pè é. But it does not matter, kò bìkítà pé bẹ́ẹ̀ kóhun tí ẹ gbàdúrà sí Ọlọ́run. Ìfà tí gbígbàdúrà ẹ̀ sí Ọlọ́run gangan láàárọ̀ bí pápápá ni. Jehovah Jésù Kristi Olúmáìkẹ́, ó dúpẹ́ pé ó jí mi láàárọ̀ yìí, ó ṣé Olúwa wà pẹ̀lú mi o. Jésù, àwa gbé fóònù. Ó yìí lè wà lórí bẹ́ẹ̀dì, a máa wá tẹ̀. And he or she will spend 2 hours. Táàmì tẹ̀ ti lọ, èmi tí mo fẹ́ lọ ṣe máa drop. Fóònù a máa wá gbóná. So by the time tó máa fi padà wá sí ti ṣe lé Ọlọ́run, wọ́n ní fẹ́ gbàdúrà. Sáfíìsì yìí ti ń pẹ́ lé nìyí o. Sáfíìsì yẹn pẹ́. Fast. Ẹ wo irú sáfíìsì tán ṣe ní Sunday, ẹ rí pé pápápá irú sáfíìsì yẹn ni. Ẹ béèrè ibi tó ń lọ, kò lọ síbi kankan. Kó lè ní àyè láti tójọ́ tàbí kó tẹ fóònù ni. Ọmọ Ọlọ́run kí hallelujah. Hallelujah. Particularly àwọn òṣìṣẹ́ Olúwa, pastors, prophet. We teach people in the house of God. We neglect to teach our family, particularly our children, the right way, the righteous way to do things. A lè wá sílé Ọlọ́run, spend time, gbàdúrà, máa pariwo nǹkan báyìí ló wá sọ nǹkan báyìí. Ṣé nǹkan tá ń sọ yẹn ṣe á ṣe bẹ́ẹ̀ ní ìdílé wa? Do we tell our wife? Do we tell our husband? Do we tell our children? Ohun tí Ọlọ́run fẹ́ lélẹ̀. Ọ̀pọ̀ nínú wa ò tilẹ̀ gbìyànjú
láti ṣe ohun tí Ọlọ́run fẹ́. Ọmọ Ọlọ́run mo ní òkè hallelujah. And therefore, this is a sin before God. I will need time for Ọlọ́run. We do not have time for God, and we do not have time for ourselves. Genesis 2:24. Genesis 2:24. Ìwé Genesis 2:24. Genesis 2:24. Nítorí náà. Ní ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀. Yes. Yóò sì fi ara mọ́ aya rẹ̀. Yes. Wọ́n ó sì di ara mọ́. God bless you. That is what the Bible says, and that is what the Bible commands. Oníyàwó nílé, ìyá ń jẹ ìyàwó ẹ, ẹrù ẹbí lóru sórí. Ìyàwó láṣọ méjì. When next did you buy any gift for your wife? When next did you give money to your wife? Mo wo fóònù ìyàwó ẹ, kò bójúmu láàrin àwùjọ. Ṣùgbọ́n o lè ra fóònù fáwọn tó wà níta. You are not a good Christian. Are you listening to me? Yes, sir. Yeah, daddy ń bá dẹ̀ ra fún kò ń gbọ́ràn ní owó òde ṣe tiẹ̀ kó dá sí lára. Of course, once tán bá ti rí ìwọ gangan náà máa rí because wọ́n ó máa mọ̀ ọ́ mọ́ ìyàwó rẹ ni. Ṣebí ìtíṣe àwọn àgbàlagbà sọ pé bí ìtíṣe ọkọ bá pawó ara abọ́dọ́ náà ti mọ̀. You don't care about your wife, your husband. Don't care. Àfi pé kó o máa ṣe. You refuse to remove the heat from your eyes. Matthew 7:5. Remove the dirt from your eyes. Ẹni tó máa yọ ìpín tíṣe ojú ẹnìkan akọ́kọ́ yọ ìpín ojú rẹ̀. Ìwọ àgàbàgebè. Àgàbàgebè ènìyàn. Ètè kọ́ yọ ìtì. Ó dẹ yọ ìtì igi tó wà nínú ojú tiẹ̀ náà. Yes. Nígbà náà ìwọ yóò sì torí ran. Yes. Gbangba láti yọ èrú igi tí ń bẹ lójú arákùnrin rẹ kúrò. God bless you. God bless you. You refuse to do so. You don't take care of your house. You don't take care of your children. You don't bother how they feel. Oh, bother. Particularly if we be oh, bother. You can't just imagine because nílùú yìí Bíbélì gbà wá nínú pé ká ṣá máa ṣe kíni àti tíṣe nínú tíṣe ìjọ tá wà yìí pé Bíbélì ní ká lọ a ò ní láti sọ̀rọ̀ government. Ìyà iná ń jẹ wá ní bíbá ṣùgbọ́n fún àwọn kan níná níbòmíì. Are you listening to what I'm saying? Bẹ́ẹ̀ ìyà náà sì ń jẹ wá ní bíbá yìí. 24/7 iná wà ní àwọn àgbègbè ìlú èyí tó jẹ́ pé ní bíbá yìí láti fún wọn níná. Ṣùgbọ́n dákúdájí níná ti wà ní bíbá yìí. Such a person is not a man of God. Is not a person that fear God. When you fear God, you have to do first of all the responsibility ní pé kọ́kọ́ take care àwọn tó yùn ẹ́ sípò. You don't bloody care. Ladies and gentlemen, ọ̀pọ̀lọpọ̀ lórí orí ọ̀fẹ́ nínú tí ṣe gẹ́gẹ́ bí ìjọ ọmọ ìjọ. Àkókò tó láti san ìdámẹ́wàá, ìta ni ó máa san ìdámẹ́wàá ẹ̀ sí. I hope I am talking. Ìta ni ó san ìdámẹ́wàá ẹ̀ sí. Olùṣọ́ àgùntàn tó ń gbàdúrà tó ń fi ẹ̀mí darí ẹ̀ ní gbogbo ọjọ́ tó sì ń gbàdúrà pé kí tí ṣe ìyanu kó ṣẹlẹ̀ sí tó ń gbọ́wọ́ sókè jẹ́ kí orí ọ̀fẹ́ tí bàbá kò bọ́dà. Nínú ìwé Léfítíkù ní àwọn ibì kan ní mú yìí tí ṣe àti ṣe àwọn kìíní ọdún ẹ̀ lọ sí ibi tí Olúwa yàn fún wọn tó ti ń forí balẹ̀. He refused to do that. I remember sometimes ago somebody else came to me, ọmọ ìjọ ní dáàdì ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ wọ́n ní kó òun san ìdámẹ́wàá oṣù mẹ́ta fún yín láì pa ọjọ́ kan jẹ. Ṣé wọ́n ń san ìdámẹ́wàá tẹ́lẹ̀ ni? Mo ń san ìdámẹ́wàá dáàdì o, Ọlọ́run mo dẹ̀ ń san. Tó bá ń san ìdámẹ́wàá wọ́n ṣe máa sọ fún ẹ pọ́n fún ẹ ní mẹ́sẹ̀jì pé dáàdì àwọn tó mi ò nílé wá sí báyìí nítorí iṣẹ́ màá kàn mú lọ sí tí ṣe church mo ti ń. And God has to command her to be coming here láti wá san ìdámẹ́wàá. Olówó lápò láti fi san owó gbá ìkọ́lé ìrìn àjò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú owó. Òun ò bọ́dà o. Owó tó wà lápò ẹ̀ ó fẹ́ fi lọ ra káàdì ní kó lè lọ sórí internet. He does not care. Kò sí nǹkan tó kàn. Owó wo náà tó gbé nílẹ̀ owó akọrin owó olówó lápò owó yẹn ti ń pọ̀ jù àti ń gbowó yẹn jù. And before you know what is happening ó ń pẹ̀rẹ̀ ní tí ṣe kíni
ní kìrìsìtẹ́nì ọmọ Ọlọ́run ni mí ń gbàdúrà gidigidi. You just have to change your way. This is very, very bad. I'm telling you the fact. I'm telling you the fact. Àyẹ̀wò lọ pé kò yọ ẹnikẹ́ni nínú wa sílẹ̀. Kò yọ ẹnikẹ́ni nínú wa sílẹ̀. As a Christian, you just have to, first of all, take care of your immediate family. Bàbá dáadáa ní orí ẹ níta. Bàbá kẹ́pẹ́ káwọ́ méjì sókè fún agbẹ́sẹ̀ kan sókè. Ṣùgbọ́n nínú ilé, you are a wicked man. Àwọn ọmọ àti súnmọ́ ẹ di wàhálà. In fact, gẹ́gẹ́ bí mo sọ, irú tí ṣe irú ẹ̀yin ọkọ bẹ́ẹ̀ ló ń lọ ka ẹran tí ìyàwó sè sínú. Ọmọ Ọlọ́run mo ní òkè hallelujah. Ó ní owó ẹran ọbẹ̀ títán níjẹta. By the time tí ìyàwó wọnú bedroom, kitchen ló lọ. Ó wá mú ṣe bí 1, 2, 3, 4. Eléyìí sì tó wà tó jọ mẹ́ta. You are a useless man. You are a condemned man. Useless. You are a useless person. Ṣé ibi iṣẹ́ ẹ̀ gangan gidi ní kitchen ní tíṣe ṣe obìnrin ló ń lọ sí kitchen. Ọmọ Ọlọ́run kí hallelujah. Ó gbọ́dọ̀ sọ fún mi pé ráìsì yẹn ti ń tán. Ṣé ráìsì yẹn ti ń tán ni? A wá lọ gbé wò. Ayẹ̀wò ráìsì yẹn sì kù díẹ̀. Kí ní àmàlà gbé kí ní àmàlà sí. Is that your responsibility? Ṣé nǹkan tó ní kó máa ṣọ́ ni? Àfi kọ́ Ọlọ́run kó bù ẹ́ láṣìírí kí wọ́n máa ṣe. You don't bloody care. Don't care. Àfi kọ́ Ọlọ́run kó ràn ẹ́ lọ́wọ́. Hallelujah. Ọmọ Ọlọ́run kí hallelujah. Ephesians 5:25. Ephesians 5:25. For those who does not love their husband and wife. Ẹ̀yin ọkọ. Ẹ fẹ́ràn àwọn aya yín. Ẹ máa fẹ́ràn àwọn ọ̀yà. Gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ràn ìjọ. Yes. Tí ó sì fi ara rẹ̀ fún. Yes. Kí òun kí ó lè sọ yín di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ ọ̀gbẹ́. This particular person that I'm talking about is having amount of money nínú account ẹ̀. Ṣùgbọ́n owó díẹ̀ tí ìyàwó ẹ̀ fi ń ṣe business ó dìgbà tó bá gbà tán. Yá mi ní owó yẹn. Kí náà àwọn tíṣà tún pè ní yá mi. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àyà má san. Are you listening to me? Hallelujah. Hallelujah. Ó dìgbà tó bá rí pé tí ṣe business yẹn kò sí nǹkan nínú business yẹn mọ́. And ìyàwó tó wá ń bẹ̀ pé fún mi ní kíni at least gbogbo owó tá a fi jẹ ó máa pa gidi borí ni. Kí ni problem ẹ? Ṣé mo sọ pé ọkọ àti ìyàwó ọ̀tún àti ọwọ́ òsì ni wọ́n gbọ́dọ̀ máa fọwọ́ wẹ́wọ́. Tó máa gbọ́dọ̀ máa fọwọ́ wẹ́wọ́ yẹn ló ṣe ní pé kó jẹ ọjà ìyàwó ẹ̀rún. He's a useless man. Hallelujah. Ọmọ Ọlọ́run mo ní òkè hallelujah. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí n ṣe pé mi ò ní pé kó má tọ́jú òbí ẹ. You need to. It is your primary responsibility. Ẹ ṣílẹ̀ kò fáwọn tó bá wà ń ta. It is your primary responsibility to take good care of your parents. Even kí bàbá àti ìyá ẹ ti kú, àwọn tó jẹ́ bí ti ṣe bí ẹ̀gbọ́n, in a little way kì í ṣe pé kó wá ní wọn lára. In a little way you can do, extend the hands of fellowship to them. Just help them. Níwọ̀n bá tó lè ràn ẹ́ lọ́wọ́, mi ò ní pé kó gbé ẹrù ẹlẹ́rù sórí kí wọ́n fà tiẹ̀ lọ́wọ́. But in a little way you can do. In a little way. Ẹnìkan ò lé ayé gbó. Wàrà sì lè wà lé ní ó lè má sí lọ́la o. Ohun gbogbo tó bá ṣe la ó sọ. Bẹ́ẹ̀ mi ò ní pé kó wá fi ti ṣe ẹrù ẹlẹ́rù kó gbé sórí kó wá fà tiẹ̀ lọ́wọ́. Ara ilé àwọn ò tiẹ̀ gbádùn àwọn. Àwọn fúnra ẹ̀ gangan kò gbádùn ara ẹ̀ o. Ó wà nínú position kan lè dínà fi ní pé kó ṣe. By tomorrow you might not be there tomorrow. Another person will assume the position. Ọmọ Ọlọ́run kí hallelujah. Hallelujah. Therefore you need to take care of your parents. Exodus 20:12. Exodus 20:12. Exodus 20:12. You need to take good care of your parents if they are still alive. Bọ̀wọ̀ fún àwọn ìyá rẹ̀, yes. Because tó o bá ṣe bẹ́ẹ̀, ẹ̀mí kúkúrú ló ń tọrọ fúnra ẹ̀, ò ní rẹ̀mí kúkúrú. When you have done that, you are asking God for a long life. If you fail to do so, you are just reducing your lifespan. So bá kọ̀ láti ṣe, gbìyànjú so that it is well.
God will bless you in Jesus' name. Amen. I say God will bless you in Jesus' name. Ògo àti ẹwà Ọlọ́run yóò farahàn nínú ayé. It is very, very important. And you wife, you need to respect your husband. Ephesians 5:33. Ephesians 5:33 too. Respect your husband. It is not only your pastor, your prophet. Daddy, kó máa gbọ̀n tó bá fẹ́ bá sọ. Yes. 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 Bẹ́ẹ̀ni. Bẹ̀rù ọkọ rẹ̀. Hello. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń pariwo ńbẹ̀ mo ń wò yín. Ẹ fi àwọn ọmọdé sílẹ̀, ọmọ yín ẹ má bá ọmọṣẹ́ fẹ́ àwọn ọmọ sílẹ̀. Ọmọ lẹ́ ń bá ṣeré, ẹ yí orí ọmọ yín síwájú. Hallelujah. You need to fear your husband. Bẹ̀rù ọkọ ẹ̀. Ìbẹ̀rù olùṣọ́ àgùntàn ẹ̀. Ìbẹ̀rù wòlíì rẹ̀. Ìbẹ̀rù ọ̀gá rẹ̀ níbi iṣẹ́ has take his center stage. But ní ti ọkọ ẹ̀ kò sí ìbẹ̀rù o. Ní ti ọkọ ẹ̀ kò sí nǹkan kan. You don't respect him and you don't care. Nǹkan tó lè ṣẹlẹ̀. Kò sí nǹkan tó kàn ẹ́. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ni. Kí náà ló ṣe dáàdi rí dáàdi ọ̀gá ẹ̀ ló ń bèrè yẹn o. Wọ́n máa ní dáàdi ò wá sí ibi iṣẹ́ lẹ́nu because ó mọ̀ pé tí ṣe dáàdi ló máa ń ṣe kí ni ló máa ń sáyìn tí ṣe owó oṣù. And as a result of that, he does not want daddy to die. Bí bẹ́ẹ̀ kọ́ ni owó oṣù ó lè delay. But what about your husband? Okay, ṣé ọ̀làjú ló ti wá dé pé tí ṣe pé kó má respect ọkọ ẹ mọ́? At this point in time, ọ̀pọ̀lọpọ̀ ogun àpárí máa yẹ kó lè máa náwó sọ̀rọ̀ pé how are you, good morning, nǹkan tó kù nìyẹn. Kò sí respect for your husband. Kò sí respect. You lack the dignity of a woman because you don't give your husband respect. Ó fún ọkọ ẹ ní respect. Láàárín àwùjọ ènìyàn, wàá sọ̀rọ̀ sí. Hallelujah. Wàá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kì í ṣe pé Ọlọ́run kọ́ ló dá. And this is what I have said. Mo sọ ní ti ṣe bí tí ẹni tí Ọlọ́run tí ò bá bùkù ó lè bùkù. Give him respect. Ọkọ ni wọ́n pè. And that is what I said the other time. Abraham and Sarah, as a husband and wife, Sarah always give respect to Abraham. And that is why God like and love Abraham. Hallelujah. Hallelujah. You should do that. It's very, very important. Ẹlòmíì nínú wa bí ti ṣe pastor bá sọ pé kó lọ fò jáde mọ́ trailer lẹ́nu ní express, you will do so. Kí òbí ẹ pé ọmọ ohun tó máa ṣe yìí kò máa wà ókè nǹkan báyìí kò bọ́dì. It does not matter ohun tí bàbá ẹ lè sọ ìyá ẹ lè sọ tó bá ṣe ni wọn. It lack the respect. So kò fún tíṣà àwọn ẹbí ẹ ní respect, kò tí ẹ gbéṣẹ́ rán wọn. Ìwé òwe 6:20. Ìwé òwe 6:20. Proverbs 6:20. Ìwé òwe 6:20. Ìwé òwe orí kẹfà ẹsẹ̀ ogún. Ọmọ mi. Pàṣẹ bàbá rẹ mọ́. Kí ìwọ kí ó má ṣe kọ òfin ìyá rẹ sílẹ̀. Má ṣe kọ òfin ìyá rẹ sílẹ̀. Ó wà very, very important. My dear, tó bá ti kí ìfún ó lè má jẹni tó bí ẹni kan, somebody else tó fi ti ṣe díẹ̀ jù ẹ lọ. Pàṣẹ wọn mọ́. Àgbàlagbà ohun tójú wọn rí nínú ayé yìí ó lè compare ìwọ pẹ̀lú wọn. And when they give you respect, you should listen. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá fún ẹni respect, but he might send one elder or the other to you so that kí ti ṣe kí ògo ni fún Ọlọ́run ọba tó jẹ́ pé yóò rán ènìyàn sí wa, yóò lè rán wòlíì, ó lè rán asínwé, ó lè rán wèrè. You need to follow the instruction of God. Ó wà very, very important. Kí hallelujah ọmọ Ọlọ́run. Ọ̀pọ̀ wà nínú wa tó jẹ́ pé ti ṣe wàhálà la jẹ́ fún ẹbí wa. Are you listening to me? Once tó bá ti dé báyìí sí ìpàdé, òbúkọ dé orun dé ni. Ní àárín ẹbí ẹ̀,
kó tó dé báyìí gbogbo nǹkan dẹ̀ rọgbọ o nígbà tó dé báyìí ó lè ní nǹkan tẹ́ gbé síbà yẹn ò dáa nǹkan tẹ́ sọ yẹn ò wá okay kíni kan so it's a tormentor trouble fún ẹbí. ìwé òwe 11:29 ìwé òwe 11:29 11:29. ẹni tí ó bá yọ ará ilé rẹ̀ ní ẹnu. yes. yóò jogún òfo. my God. aṣiwèrè ni yóò máa ṣe ìránṣẹ́ fún ọlọ́gbọ́n àyà. ó ti tó ẹni tó bá yọ ará ilé rẹ̀ lẹ́nu kí ló fẹ́ jogún òfo Olúwa ní já jogún òfo yọ ará rẹ̀ lẹ́nu. má pariwo àwọn unnecessary things àwọn nǹkan tí kò tiẹ̀ yẹ pé kó fi máa bínú á fi bínú. ó ń yọ ará ilé rẹ̀ lẹ́nu ó ń yọ ará ilé rẹ̀ lẹ́nu. ọmọ Ọlọ́run ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run láti lè tọ́jú ilé rẹ̀. And this is why I say charity begins at home. Charity begins at home. Gbìyànjú láti tọ́jú ilé rẹ̀. Gbìyànjú láti tọ́jú àwọn ọmọ rẹ̀. Gbìyànjú láti tọ́jú àwọn aya rẹ̀. Responsibility rẹ̀ fún gẹ́gẹ́ bí ìyàwó fún ọkọ. Gbìyànjú. It does not matter. It does not matter. It does not matter. Kọ́kọ́ wá jẹ́ pé ti ṣe alágídí ọkàn. Fún ní respect tiẹ̀. Kọ́kọ́ tó sọ méjì ó ti sọ mẹ́rin. Am I talking? Yes, sir. Kọ́ tó sọ méjì ó ti sọ mẹ́rin márùn. By the time tó bá dà ní ẹ ti burú jù. It's an insult to your husband. It's an insult. Ladies and gentlemen, let me quickly say this to you. A lot of wives keep malice with their wife, with their husband. Am I talking? Ọ̀pọ̀ ìyàwó ni òun kí ọkọ wọ́n dẹ̀ jọ ń gbé the same roof, under the same roof. There's no respect. Ó choose láti respect àwọn brother tó wà níta, àwọn bàbá tó wà níta ju ọkọ rẹ̀ lọ. My dear, ọjọ́ kan ń bọ̀. Ọjọ́ kan ń bọ̀ ni Ọlọ́run wí. No respect, no respect. No respect. Sometimes ago I watch a film, mo wo film kan. Níbi tí àwọn màmá yẹn tó pé tó bá fẹ́ gbóúnjẹ fún ọkọ wọn. Ọ̀rẹ́ sọ you are sleeping. Tó máa wà lórí ìkúnlẹ̀. Ṣé ó ń ṣe bẹ́ẹ̀ fún tíṣe olùṣọ́? Lórí ìkúnlẹ̀ náà tó máa fi gbóúnjẹ fún ọkọ wọn. Gbogbo nǹkan tẹ́ ń sọ mi sọ yẹn ẹ jẹ́ mọ̀ gbogbo gígẹ́gẹ́ Bíbélì sọ pé tẹríba kó bọ̀wọ̀ kó sì bẹ̀rù ọkọ ẹ torí gẹ́gẹ́ bí Kristi ṣe jẹ́ olórí ìjọ òun fúnra ẹ ọkọ ẹ ni olórí ẹ even kó lówó jùlọ kó lọ́lá jùlọ kó kàwé jùlọ kó mọ̀yàn jùlọ respect ni Ọlọ́run sọ pé o gbọ́dọ̀ fún. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ alágídí ló wà, ọ̀pọ̀lọpọ̀ ọkọ onírọ́ ló wà. Kò sí bí o bá ṣe gbìyànjú gẹ́gẹ́ bí ìyàwó tó satisfy ọkọ ẹ ní ìbáṣepọ̀ ìyẹn ò ní kó má jarun pásíta ó lè olójú kòkòrò ìta ni ó lè tí ṣe ọmọ wá sílé. Am I talking? Oh, yes, sir. Hallelujah. Hallelujah. Ti jẹ chicken orí ọpọlọ orí ò pé mọ́ kò ṣiṣẹ́ mọ́. Ó ti jẹ ẹ̀fọ́. So many things has gone wrong with him. Bẹ́ẹ̀ yẹn ò ní pé kó má fún ní respect. Keep on giving him respect. Nígbà tó bá ń fún ní respect, inú Ọlọ́run yóò sì máa dùn sí ẹ. No matter how wicked your husband is, when you fail in your responsibility to give him respect, Daddy God, Danny, ẹ kọ sílẹ̀ fún. Gbogbo nǹkan tẹ́ni ẹ̀ náà bá ń ṣe àwádìí wúruwúru. You are keeping malice with your husband. Okay, òun fẹ́ pé kó wá dọ̀bálẹ̀ fún ẹ kó máa sọ pé ìyàwó mi ò gbọ́dọ̀ bínú. Kí ẹ fi tí ṣe ojoojúmọ́ nínú oṣù kẹ́ fi jà. You still go back to him and ask for forgiveness. Babalágbájá ẹ káàárọ̀ o. Ó lè má fẹ́ dá ẹ lóhùn kó fi mú dá ẹ lóhùn. Ẹ má bínú àná wíárà sọ̀hún ló jẹ̀bi o.
Am I talking? Ẹ má bínú àná o. Má bínú. Lọ bẹ̀rẹ̀ o, má bẹ̀ mí o. Ìwọ ṣáà ti bẹ̀ ń tẹ. It does not matter. Má bínú àná. For somebody else, particularly a wife, to say sorry, kò sí sorry nínú tí ṣe vocabulary tí ṣe ọ̀pọ̀lọpọ̀. Àwáwí ni ó máa wáwí. You see, nígbà tó ti ṣe kíní kan bí mo ṣe gbìyànjú tó kíní kan. No single sorry nínú dictionary. No single sorry. Ladies and gentlemen, I'm telling you what the Bible is saying, not what me is saying. What Bible is saying. Not Bible. When you respect your husband, ọkọ ọ̀run asúre fún ẹ. Hello, are you listening to me? Yes, sir. Ọkọ ọ̀run asúre fún ẹ. But when you don't respect him, you don't appreciate him, Ọlọ́run ní jẹ́ ká wà lásán. Yes, I know what I'm talking about. Olúwa kó gbà wá ká má ṣe wà lásán. Kí ògo Ọlọ́run kó lè di mú ṣe nínú ayé wa. You need to respect your husband. Amen. Amen. You need to respect your husband. When you fail to respect your husband,